bàbá yín ẹni pé àwọn wọlé ti bá ìṣẹ̀ṣe. bẹ́ẹ̀ ni hereditary ni mo inheritary. ẹjọ ṣé bàbá náà ṣe ìlànà kìrìsìtẹ́nì bàbá rẹ fi yín sí ni àbí ẹ̀yin lẹ́kàn ìyà sí ìlànà yẹn fúnra yín. ṣé bàbá mi. bẹ́ẹ̀ ni sà. bí mo ṣe ń sọ̀rọ̀ náà nígbà yẹn onígbàgbọ́ pọ́nbélé ọmọ bàbá mi gan-an kan náà kó fọ̀rùn kẹrin ó ṣe akọ̀wé ìjọ Anglican rí ṣé mo pé tí bàbá mi ò bá jẹ́ tó bá ṣe kò lè jẹ́ kí ọmọ òun ló máa ṣe secretary ìjọ Anglican nínú nǹkan tó ti lé ní 100 ọdún sẹ́yìn bẹ́ẹ̀ ni Samuel Adéméjì. oníṣègùn gangan ni iṣẹ́ gangan tẹ́ yẹ láàyò bàbá iṣẹ́ ìṣègùn pé kán jáwé jágbò. nípasẹ̀ la máa ń mọ òṣèré a lọ sí skul aládàáni kékeré a lọ sí secondary school. ká tó débẹ̀ yẹn bàbá a máa béèrè yẹn nínú ìṣẹ̀ṣe ṣẹ̀gbọ́n à ń sọ̀rọ̀ nípa Ifá ẹni mọ̀ ní Ifá mọ̀ lóògùn ní ṣùgbọ́n pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe ń sìn àwa máa rí yín bí oníṣègùn tó ń jáwé jágbò dáadáa torí àwọn tó ń jẹ́ onífá wọ́n ti mú bí ẹ̀sìn tó jẹ́ pé àwọn náà ti ń ní ìjọ wọ́n dẹ̀ ti tó bá fẹ́ sọ̀rọ̀ inú Ifá náà ti máa mú ọ̀rọ̀ wọn sọ ìlànà Ifá làwọn fi mọ̀ pé wọ́n fẹ́ fi gbàdúrà àwọn ò ní lọ sí ìlànà kìrìsìtẹ́nì. babaláwo oníṣègùn onímọ̀gùn jánijáko mo ní fámọ̀ lóògùn ewé àti egbò ni àwọn babaláàmì já àwọn babaláàmì ló máa ń jáwé àti egbò níbikíbi ṣùgbọ́n a máa ń yà sí búburú Ọlọ́run ní jẹ́ kéwé ó gbòdì lọ́wọ́ wa Ifá àwọn babaláàmì dáfá ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan babaláwo oníṣègùn onímọ̀gùn tó mọ̀léwé mọ̀légbò ní ti èmi obì yẹ mo máa ń dá láti máa fi ṣe ìwádìí nǹkan tí mo bá fẹ́ ṣe bóyá kí n ṣe léyìí tàbí kí n má ṣe Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n láṣìṣe. àṣẹ bàbá ìjà àwọn ará ìjọ yín ní ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ lọ ǹjẹ́ wọ́n mọ̀ pé onímọ̀gùn ni yín. ṣé lulu kété olú bẹ́ẹ̀ mọ̀jẹ̀mí parọ́tọ̀ jẹ jákèjádò kété ìjọ bóyá wọn ti tó bí 18 lọ ibi kò ti bẹ̀rẹ̀ mí nílẹ̀ kan mọ̀ owó onímọ̀gùn mẹ́ o torí pé awọ arẹmọlẹ̀ mi Ọlọ́run ní jẹ́ kọ́kẹ́ gbàǹgbàm gbọ́rọ̀ kọ́kẹ́ àgbẹ̀mọ̀ sáàbọ̀ gbàlagbàlà kọ́ ṣe alábìyamọ nífẹ̀ẹ́ bímọ ilé tó mo wà yìí kí n tó kọ́lé yìí láti 1987 ni mo ti ń gbèbí ọmọ ni mo ti ń gbèbí fọ́bùnrin tọ́bùnrin bá fẹ́ bímọ ni mo ti lébọ̀ fọ́bùnrin lílé yìí gbogbo ọmọ tí mo ti gbèbí ẹ̀ lílé yìí kò sílẹ̀ tó máa yọkú nínú wọn àtẹlẹ́ tí mo ti gbèbí ẹ̀ kí n tó kọ́lé yìí ọmọ tèmi náà yè tẹ̀lé owó akítótó kì í wẹ̀ mọ́ rẹ̀ kó ìwọ òrìṣà ni o so àṣẹ dọwọ́ bàbá mi awọ arẹmọlẹ̀ mi tó bá ṣe kinní gan ní ìdó òsì ń bì yìí wọ́n rí àwọn awo tí ìyàwó bá ń bímọ ní sàkání wọn tó bá fẹ́ kù dẹ̀ ká tó wọ́n sáré lọ pè mí màá débẹ̀ màá gbàdúrà àdúrà lé bàbá mi gbà láì ṣèkù tó ọgbà abiyamọ yẹn dẹ̀ máa bí láyọ̀ àtàlàfíà tíbi tí eré láfọ̀ wọ̀. bàbá ǹjẹ́ máa ń ṣètùtù náà bàbá. ètùtù. bẹ́ẹ̀ ni sà. ètùtù ló ní ilé ayé. ǹjẹ́ máa ń ṣe bàbá. mo máa ń ṣètùtù. ẹ máa ń kí àwọn irúnmọlẹ̀ ẹ máa ń kí wọn ẹ máa ń yìn wọn. èṣù láìlú mẹ́rin àròjàre o mẹ́rin lóye tí a bá dá Ifá obì tí mo dá yọ tó bá ṣe èṣù lọ nìkan bọ tàbí òbí lọ nìkan bọ ètùtù náà ni tó bá máa kíákíá mà nìkan lọ bọ tó bá dẹ̀ jẹ́ pé ẹlẹ́dàá ẹni yẹ torí orí gangan lójú oògùn ló nọjọ́ òpọ́njú orí ẹni ló nọjọ́ gbogbo ẹlẹ́dàá wa ò ní padà lẹ́ẹ̀ wa o orí mi ò ní padà lẹ́ẹ̀ mi mo lè dá Ifá fún ẹ kí ni kó lọ borí ẹ àwọn lè sìn dọ̀dà tó bá lọ bọ̀ nǹkan tó bá fẹ́ ṣe yàrá yọrí sí ẹni tó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹnìkó nóbì omi tútù epo iyọ̀ kó fi bọ èṣù láàlú tó bá lò fún agbára náà ọ̀nà àlà èṣù àṣírí sókè ajé kí ilé tẹ̀ wá lọ́wọ́ àwọn ètùtù tí mò ń ṣe nìyẹn ṣùgbọ́n kò sí ètùtù kan tó lágbára tí mò ń bá yẹn ṣe pé bóyá wọ́n lọ pa ẹran lápálàyà kán pa àkìkọ́dìyẹ lápálàyà kán pa abú adìyẹ lápálàyà
mo máa ń bọ fá o dáadáa mo ń bọ fá o mo ti yá gbàdúrà lóde fáàmù gan láàárọ̀ yìí mo dẹ̀ ti bẹ́ẹ̀ ni so mo ń bọ fá ṣùgbọ́n èmi ò lè gbá ewúrẹ́ pé kán pálápàlàyà kán pa òbúkọ lápàlàyà kán pa adìyẹ lápàlàyà kán gbé lọ sọ́ríta kán gbé lọ síbi kọ̀ọ̀kan ṣùgbọ́n tó ẹlẹ́dàá ẹni bá gba nǹkan kan lọ́wọ́ ẹni màá bọ́ béèrè pé ṣé orí ẹ̀ gan ni kó lọ ṣàdúrà fún Ògún ni kó bọ tó bá rí tó bá ń yàn lódù à béèrè pé èṣù láàlú gan ni torí ìdí èṣù làwọn ìyá wa ti jẹ bẹ́ẹ̀ ni kò sí àjẹ́ kan tó ń lọ tí òun kan sọ lédè èṣù màá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èṣù láàlú ni ká bọ tó bá dẹ̀ ní òun nǹkan tá a máa fi bọ́ tá a fi bẹ́ẹ̀ pé kí ọ̀nà ẹni yẹ kó yọrí sí ẹni tó bá ṣe aláìsàn ni káìsàn rẹ̀ kó má yọrí sí ti kú à béèrè sí ká tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe oògùn kó oògùn bá lè jẹ́ ètùtù máa ń mú kí oògùn jẹ́ ni tó wàá tètè ṣe ètùtù yẹn pé báyìí lọ́wọ́ ẹ̀yin ìyá wa o jọ̀wọ́ ẹ bá wa tú sílẹ̀ jẹ́ kí àdúrà rẹ gbà o ẹ jẹ́ kó ní àlàáfíà o kó má sìnkú o kó ń ṣe hospital ló wà èèyàn lè wà lọ́spítà kó wà lórí ibùsùn kọ́ra ẹ̀ má dá ká gbàdúrà fún bí tó bá ṣètìtù ni tó bá ṣomi àti obìnrin ní kó fi gbàdúrà fún a máa gba àdárúkọ ẹ̀ pé ẹni tó wà lórí ibùsùn lẹ́yìn hospital yóò bẹ́ẹ̀ orúkọ alágbájá yìí ni o òjò dada ni o òjò ni o ọmọ alágbájá o kó dìde láyọ̀ àti àlàáfíà torí pé ọ̀kẹ́ kan sì sílẹ̀ ikú èèwọ̀ òrìṣà á dìde láyọ̀ àti àlàáfíà á ṣe ètùtù yẹ dàbí pé ìgbà tí a ń ké sí ẹ̀ṣẹ̀dá àkúta ní àkọ́dá ẹ̀ṣẹ̀dá tó dọwọ́ ẹ̀ torí ibi tá a bá ti ń ṣètùtù nínú a sọ pé àkọ́dá ẹ̀ṣẹ̀dá ó dọwọ́ ẹ̀ o alágbájá ẹ̀ láṣẹ wá o ibi tó yọ lẹ́nu kó rí ìwòsàn àwọn tó bá wà níbẹ̀ kan jọ kó tu sílẹ̀ tó bá ṣàwọn alájẹ ló wà níbẹ̀ àwa náà ò ní rere lérò. ẹ ṣé bàbá a ti wá rí i pé ẹ máa ń bọ àwọn òrìṣà a lè wá rí i pé ẹ mọ̀ mo ti fẹ́ padà sí di pé àwọn ṣọ́ọ̀ṣì tẹ̀ ń lọ yìí wọ́n máa ń sọ wípé kéèyàn má bọ òrìṣà ẹ̀yin dẹ̀ ń bọ bàbá ǹjẹ́ ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé àárín yẹn fún wa. Iṣẹ́ tí mo ń ṣe mo lè sọ pé kí n má bọ òrìṣà ṣùgbọ́n mo ní ṣèpè mi ṣe mo máa ṣàdúrà mọ́ àdúrà lè gbà agbára ẹ̀ gbà iṣẹ́ tí mo bá ṣe rí ọmọ ajé kó tọ̀ mí tí èèyàn bá wá sọ́dọ̀ mi alàgbà béèrè yẹn yẹ dáa púpọ̀ a ò ní rí bu èṣù a ò ní rí ìjà òbí àwọn ìyá wa kọbílẹ̀ síwájú òní ni ọjọ́ kẹrin ní on the 2nd oṣù táwa ẹ ní ọjọ́ kejì èèyàn wá sílé mi mo ní kó jọ kó tètè lọ bọ ògùn kíákíá mo ti retí ẹ̀ bẹ́ẹ̀ mo máa pe èèyàn lẹ́nu mo sọ́ọ̀rì ògùn tí mo ní kó lọ bọ́ yẹn kò bọ́ orí ẹ̀ ló ń sá ṣùgbọ́n aṣáàdùkọ́ ló wọ́n lọ orí ẹ̀ ló ká fi késàrì ló kọ́ tó ṣe fi késàrì ó ń bọ̀ lọ́nà ẹrú ọdẹ ayé níbí ló ti ní accident lórí lọ́sọ̀ ṣùgbọ́n aṣáàdùkọ́ torí ó ní ẹ̀mí ìgbàgbọ́ láti wá ṣe tó bá má ṣe tó bá ní ìlú olùkọ́ ló báwọn àjẹpẹ́ àìgbọ́ràn àdúrà ló ń gbà ó àdúrà ní o tó bá fẹ́ mi kò sí mo wà níbì kan ní àárọ̀ àná ìgbà tí mo délé lánàá nǹkan tó fún mi níbẹ̀ mo tún fi gbàdúrà ìlú ọtí tó wà nílé mi mo wá dọ̀dọ̀ ìyá mi ó wá ní dádì pé títẹ̀sù kúrò lánàá ó ní iwájú ilé òun ní ọ̀kadà yóò dẹ̀ jẹ́ ọ̀kadà ọmọ ìlú ọ̀rìn níbí yìí ọmọ kékeré ọ̀kadà wa gbá ọmọ yẹn ẹni tó yọ léwájú orí ọmọ tó bẹ́ẹ̀ léyìí wọ́n jẹ́ kó tó gbé lọ sọ́sìpítì wọ́n wá débẹ̀ láàárọ̀ àná wọ́n sọ fún mi ìgbà tó ń sọ ẹran kọjọ lọ́ra rẹ̀ kan dé wítínẹ̀sì sí léwájú ibi kan tí táwọn gángan kẹta bí àlébẹ̀ ọ̀rá mi gan ṣe mo rò wá rò pé madam ṣe bó wá ní bàbá ẹ bá àti wà alágbájá ó ní bẹ́ẹ̀ ni fún nǹkan tí mo ní kẹ́ ṣe ìjẹ́ ẹ ṣe mo ṣe bí wọn ní kó bọ̀gún ó ní àkẹ́kọ̀ọ́ de yẹyẹ ló ń yìí
inú òun bọ̀ yá òun bọ̀ lẹ́dà òun ní ṣùgbọ́n àkẹ́kọ̀ọ́ yẹn tó òun rí oníkòjìdé kéré léwu kọ́ ẹgbẹ́ asúlẹ̀ mi mo ní kó pe èèyàn tó bá ṣe kinní pé kán bó ògún fún lulẹ̀ ṣùgbọ́n ní ìgbàgbọ́ láti ṣe ó ti lóbì ó ti bọ orí ẹ̀ ó ti bọ ẹ̀yà tó bi ó wá fún mi lóbì lánàá ni ó ní àkẹ́kọ̀ọ́ yẹn ní pé tìtorí pé kò tóbi léwu ṣe mo ní ọba wo kéré ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n dìsáìdì ọmọ òun kò lọ hospital níjẹta wọ́n stitch gbogbo wájú orí ẹ̀ ọmọ kékeré tó ti ju ọmọ ọdún bíi 5 iwájú ilé ọ̀ra ẹ̀ gẹ́gẹ́ ni machine bá pa sí ní Ìfàkì ṣé rí pé báyà nìkan lọ wàásù pé kó máa fẹ́ bògún kó má bọ̀ tí èṣù bá nìkan fún un lépo kó má fún kì í ṣe pọ́blẹ́mù tí mo kọ́ nìyẹn tẹ́lẹ̀ yẹn nìyẹn màá ṣe ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ ku ìwà láburú àbí kí n dárúkọ yẹn ní láburú ṣùgbọ́n wàhálà tó bá fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni yẹn kí n gbàdúrà nípa ẹ̀kọ́ má rí wàhálà kí èmi náà má rí wàhálà kí ogun ológun má ṣẹlẹ̀ mi lórí ogun ológun ò ní ṣẹlẹ̀ lórí mo ti ń dúpọ́ lọ́wọ́ Ọlọ́run still yet nínú ẹ̀ náà bí mo ṣe ń padà délé láàárọ̀ àná yẹn wọ́n rántí kọ wà nílé mi kò má ti mo tí kọṣọ tí àrùbọ̀ nìkan tó wá látàdé tó wà ń fi dúpẹ́ lọ́wọ́ mi ẹni tí ọ̀nà àṣọ operation fọmọ ẹ̀ ó dẹ̀ wá rẹ́ni pé kò sọ́mọ yẹn lọ́dọ̀ mi ṣùgbọ́n Ìbàdàn ló bí sí wọn ò dẹ̀ ṣe operation ó dẹ̀ bí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ògo ni fọlọ́dúnmọ́rẹ́ ìyá ẹ wá gbé ọtí fún mi mo mọ́ tí yẹn gbàdúrà àti tó ìlànà tí èmi mọ̀ nìyẹn èmi ò mọ̀ pé mi ò mọ nǹkan kan pé bóyá tó bu lápá tó bu lọ́sẹ̀ ọ̀rọ̀ ọtí òun mo ti mú níbẹ̀ láàárọ̀ ọkọ kan bá ti wo ní ìgbòkó tí èkó kù sílé mọ́ tí àròbó ni mo dẹ̀ ti gba méjì bẹ́ẹ̀ nínú ọ̀sẹ̀ kan kọjá àwọn òkú tí èmi ń gbà nìyẹn àwa máa ń ṣáàjì èèyàn pé ẹ lọ gbé 50,000 wá 100,000 wá á dẹ̀ nọ́mbà àgbọ̀n ṣùgbọ́n àdúrà ló ń gbà agbára kì í gbà nínú ajé kàdúrà yìí gbà lọ́wọ́. ẹ ṣeun bàbá.